ọmọ Yorùbá ẹ má gbógun ti Bọ́lá Tinúbú wọ́n ní kí Yorùbá ó ṣọ́ra fọ́tẹ̀ wọn kì í fẹ́ gbọ́ kí ló ṣe tẹ́ ẹ kúkú fẹ́ bayé jẹ́ ẹ síjú wẹ̀yìn kẹ́ ẹ wo wájú kẹ́ ẹ lè mọ bí ẹ̀ ń rè èé ṣe ẹ̀ ń hùwà bí ẹni wọ́n ṣépè fún kí lẹ̀ ń gbé ọmọ ìyá yín lẹ́sẹ̀ sí aráyé wò yín ẹ sì ń wòran akékèké wípé kí kálukú ó bẹ̀rù àtúbọ̀tán kí ló dé tí ẹ kì í bẹ̀rù ẹ dúró ná ṣé bí Bọ́lá Tinúbú bá fẹ́ jà rẹ sódà kí gọ́vnà Fáyẹmí ó jẹ́ látakò fún Bọ́lá Tinúbú Gani Adams tó jà Ààrẹ Ọ̀nà Kakanfò ṣé Bọ́lá Tinúbú ni wọ́n ní kórè ìkọjú ogun sí ẹ̀yin alátakò gidi pẹ̀lú alátakò lábẹ́ ilé wẹ́wẹ́wẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi yóò bá lámarin tìbí tiran a máa lẹ́ni tí bá mọ́ ni gbogbo yín ẹ gbọ́ kìlọ̀ kẹ́ ẹ mọ́ bá jìyà Adémọ́lá Adélábù ẹnu tí mo fi kìlọ̀ fún MKO. mo kí wa pé a kú dédé àsìkò yìí àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ olómi bó ló ti rí lọ́dọ̀ tiyín ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ kálẹ́ àsìkò ìdùnnú ti oṣù tuntun oṣù July tí a mú ní àná lágbára Ọlọ́run July náà ní jù wá nù bí June ò ṣe jù wá nù bẹ́ẹ̀ náà ní July ò ṣe ní jù wá dànù dáadáa mèremère ohun rere yóò máa wọlé bá wa nínú oṣù July tá a ṣẹ̀ṣẹ̀ mú lánàá yìí ẹ wá kan fìdílé àbí ká fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ níkànnì BGI TV BGI lórí TikTok BGI lórí YouTube Gbàgede Ìmọ̀ TV lórí Facebook àwọn àyè tí a dárúkọ yìí tó bá dé ìkéyìí níbẹ̀ lẹ́yìn wà ẹ̀ ń wà lórí YouTube ni ẹ̀ ń wà lórí TikTok tàbí ẹ̀ ń wà lórí Facebook ẹ máa fọ́ọ̀lù wa mẹ́ ẹ̀yin tẹ́ wà ní YouTube tẹ́ ẹ̀ tí fọ́ọ̀lù wa tẹ́lẹ̀ bóyá bá àkọ́kọ́ rí tẹ́yìn wò wá àbẹ̀tí ẹ̀ tí ń wò wá ti pẹ́ ṣùgbọ́n kò tiẹ̀ lásì lẹ́mìí pé kẹ́ ẹ subscribe ẹ tẹ̀mí tán kọ subscribe sí ọ̀fẹ́ ni ọ̀fẹ́ náà ní fọ́ọ̀lù ọ̀gbà kọ́bọ̀ lọ́wọ́ yín ẹ má jẹ́ ká bá kó lọ́lé olóró ká sì má sọ léyà ká má sọ délé pẹ́ lóòrọ̀ yìí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó ní mo fẹ́ kí gbogbo wa jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí ètò yìí ṣe sọ ọ̀rọ̀ tó ń lọ tá a bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ rí i pé ìjìyàngbé wa gbalẹ̀ gan-an ó rámpáǹtì gan-an àwọn 90% àwọn tó dẹ̀ ń ṣe Fúlàní why kí ló dé tó fi rí bẹ́ẹ̀ ìdí kan ṣo péré ló fi rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mo máa ń pín ìdí mẹ́ta kìíní kan gbogbo ẹ̀ ibì kan ló wá forí sọ níbo ló forí sọ ibi tó forí sọ ni pé àwọn Fúlàní ń bínú lọ́wọ́lọ́wọ́ àwọn Fúlàní ìran wọn yẹn wọ́n ń bínú lọ́wọ́lọ́wọ́ sí Nàìjíríà generally kí ló wá fà bínú láti 1960 tí wọ́n ti gba ọ̀tọ̀ àti Nàìjíríà ti gba òmìnira kò síjọba kan tí Fúlàní ò participate in fact as a matter of fact àwọn tó gbéjọba fún Nàìjíríà ta ló gbé fún ọwọ́ Fúlàní náà gbélé Tafawa Balewa òun náà gbé fún báyìí fúláàgì Nàìjíríà rèé o ìwọ ni ìran ẹ̀ la gbé fún kẹ́ máa túbọ̀ Nàìjíríà láti 1960 yẹn wọ́n ṣàìmásì níjọba ìran Fúlàní wọ́n ṣàìmásì nípò àṣẹ wọ́n ti wá structure Nàìjíríà to their own benefit ìyẹn àwọn Fúlàní wọ́n ti ṣe àwọn ètò kan lóríṣiríṣi tó jẹ́ pé ó benefit Fúlàní gan àti ran wọn ṣe allocation ní ká sọ ṣe population ní ká sọ ṣe governance ní ká sọ ṣe àṣẹ ní ká sọ wọ́n ti show structure Nàìjíríà débi pé ó máa favour ìran Fúlàní and àwọn subsequent presidents wọ́n ti wá wọ́n lérí léka ìdílé o ẹ máa ṣọ́
ẹni páwọn míì máa jẹ́ níre gan kan tó di president wọ́n á jẹ́ èèyàn rẹ̀ àwọn èèyàn wá máa yìn wọ́n wọ́n á fẹ́ kàn di president but as soon as tán bá di president tán kí ló máa ń ṣẹlẹ̀ wọ́n á dé èèyàn burúkú ìsàwọn tó lo bí oṣù tó lo ọdún kọ̀ọ̀kan ọdún méjì tó kú o tó lo real time wọn pé as soon as tán bá di president wọ́n á dé èèyàn burúkú wọn ò ní gbọ́rọ̀ sáwọn mẹ̀kúnnù lẹ́nu mọ́ why torí pé àwọn kabas kan wà tí wọ́n jẹ́ ìran Fúlàní tó jẹ́ àwọn ní bá àṣálẹ̀ Nàìjíríà àwọn ni wọ́n ń tukọ̀ Nàìjíríà àwọn náà máa ń darí ọkọ̀ síbi tó bá fẹ́ ní Nàìjíríà gbogbo president tó bá wá ń dé yẹn ṣé kán tó di president ó ti ní ìpèbí táwọn Fúlàní máa mú àwọn tó fẹ́ di president wọ̀ ìpèbí tara wọn ó dẹ̀ ní condition tó ti gbọ́dọ̀ fún president yẹn any party tó ń kó wà láyé any party tó ń kó wà ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wo civilian regime mo sọ mi sọ military o ẹ jẹ́ ká wo gbogbo òbò tá ti dì sẹ́yìn ẹ jẹ́ ká wo ẹnìkan kọ́kọ́ yarí tí ò bá wọn ṣe òun náà l'Abíọ́lá ó wà bí Abíọ́lá àti Ìgbòho wọn fẹ́ sí yàtọ̀ ṣe fẹ́ bí Abíọ́lá pẹ̀lú Sunday Ìgbòho kò fẹ́ sí yàtọ̀ kí ni mo fi sọ bẹ́ẹ̀ níbi ká sọ ọ̀rọ̀ ká má mọ ọ̀rọ̀ fi sínú system tí Ìgbòho lò náà l'Abíọ́lá lò gbogbo ẹni bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó máa affect wọn bínú mi ṣe rí ni màá ṣe wù wá bínú Ìgbòho ṣe rí ẹbá rí owó tó ṣe ẹ̀ bínú ẹ̀ ṣe rí ni bínú Abíọ́lá ṣe rí Abíọ́lá ṣe fi sọ̀rọ̀ kò ní secret kò ní awo kankan sọ̀rọ̀ jáde bó bá ṣe bá lẹ́mìí ni there was one interview tí wọ́n conduct Fabiola ní 1991 kó tó dásìkò ìbò I will make sure I will make sure those that are importing illegally in this country I will make sure I stop everything. Àwọn yẹn fetí gbọ́ àwọn tó máa import nǹkan wá láìsọ kọ́bọ̀ fún Nàìjíríà Abíọ́lá ń ṣèlérí nínú interview yẹn pé I will make sure I stop it. Also all our oil blocks I will make sure I recover everything back. Àwọn elite gbọ́ àwọn tó dẹ̀ ní tó pọ̀ jù àwọn Fúlàní ni àwọn tó ń ṣe importation yẹn tó pọ̀ jù àwọn Fúlàní ni àti Igbo àwọn tó jẹ́ cabals tó ń fọ́ọ̀mù cabals ní Nàìjíríà cartel ni wọ́n ní oríṣiríṣi ẹ̀ka tó ń papọ̀ sójú kan tó ń jẹ Nàìjíríà wọn wò pé eléyìí alákòóbá ni bí wọ́n ìbá dépò àwọn Fúlàní kóra wọn jọ wọ́n lọ bá ọba Babangida ably led by the former Senate President David Mark àwọn northerners generally not only Fulani wọ́n kóra wọn jọ lọ bá Babangida ọbẹ̀ ní wọ́n bí ara wa ní ẹ o ara ẹ̀ wá ní ẹ o ọkùnrin tó fẹ́ gbé jọba fún yìí ó máa win election ṣùgbọ́n gbọ́dọ̀ gbé fún David Mark sọ pé tó bá gbé fún wàá yìn bọ̀ látẹ̀yìn oníkálùkù wọn ṣe lè rí Babangida was a state of dilemma àwọn àgbààgbà Yorùbá kan náà dìde mi ní dárúkọ anybody tí wọ́n já lájẹbánu tí wọ́n rí jẹ́ bí màdàrú gbogbo bí màdàrú wọn dẹ̀ ní Abíọ́lá ti touch ó máa stop wọ́n lọ bá Babangida pé a sọpọ́ọ̀tì nǹkan táwọn ọ̀nà tánà sọ yẹn gbogbo àwọn bàbá yìí náà ti kú lẹ́yìn o a sọpọ́ọ̀tì tó sọ yẹn o má gbéjọba fún eléyìí àbáyé jẹ́ o Abíọ́lá tó wá pẹ́ nìkan ní ọmọ Yorùbá tó gbajúmọ̀ gan ọmọ ìlú kan báyìí ni dárúkọ ẹ̀
gbogbo importation ẹ tó wà lórí omi ẹ make sure pé ẹ kó wọn wọlé o, because as soon as they swear me in as president I am going to ban every other thing. òun náà gbọ́ olórí àwọn tó support Babangida kó má gbéjọba fún Buhari fún Tinubu Abiola. Kò sí president tó dé tó bá ti mú wọ pé bí wọ́n á fún ní oríṣiríṣi condition tó bá ti accept and the president wọ́n á lè máa tẹ̀lé guide òun náà máa ṣe yẹsà. ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí epo wa. bóyá lè mọ̀ pé àwa kọ́ la ní epo mọ́, epo tó ń wà Nàìjíríà mi ìmọye years tó jẹ́, but at least in the next minimum of 10 years àwa kọ́ la ní. Off front epo wa Buhari ti fi yáwó. Kí ló wá fowó yẹn ṣe? Ó fi subsidize dollars, ó fi ṣe subsidy àwọn nǹkan míì àti epo fúnra ẹ̀. Kì í ṣe pé a fi ṣe capital project o. A lot of bad things làwọn olórí wa ṣe sínú economy, àti pé bad structure ló ń lọ ní Nàìjíríà. Most of the good structures were being structured to the north. Wọ́n fi our south east, south west we are the disadvantage. Nítorí pé ní comparative advantage kò sí lọ́dọ̀ our south. Àwọn north ló wà lọ́dọ̀ wọn. And wọn bí president kan kú kó dé kó mú wọn lọ́wọ́ wò. All of a sudden ó ní mo ti fẹ́ kí o gbá tẹ́tí pé gbogbo wa látò ṣẹlẹ̀ Nàìjíríà yìí mo fọlọ́ búra Tinúbú ló kọ̀ọ̀sẹ̀. Kí ló wá fi kọ̀ọ̀sẹ̀ ẹ ṣáà ṣe sùúrù kẹ́ tó dá mi lẹ́jọ́. Yorùbá ní òkun hóye ọ̀sà hóye ọmọ burúkú dé ó torí bọ̀. Oríkì tó yẹ kó máa fún Buhari tó yẹ kó máa fún Tinúbú nìyẹn. Eégún burúkú abẹ̀yìn jágànjàgàn. Tinúbú débẹ̀ ṣé kó tó débẹ̀ ló ti gbọ́? He was in governance, he was with them, he knows everything, he saw it, but ó fi pamọ́. Even gbà tó ń campaign wọ́n tó gbọ́n sọ sí lẹ́nu kí ni plan ẹ̀ fún north tó náà ló wá fẹ́ ní plan. If I say they will kill me, gbogbo agbọ́ngbà tí woman yẹn sọ bẹ́ẹ̀ kí ni kan ṣàdé àfàrúkọ àti kí ni ó pè tó ló pè ó sábúrọ̀d. Àṣé Tinúbú fi ẹ̀jẹ̀ sínú ó tutọ́ funfun jáde fáwọn north ni. Ó tí gbogbo other president tí wọ́n bí wọn kú including Ọbásanjọ́, ohun tí wọn tó bẹ́ẹ̀ kan ṣe. Even gbà tí Goodluck tó convey constitutional conference ṣe rántí láyé Goodluck Jonathan nǹkan ṣe fún bí oṣù méjì àbóṣù mélòó. Gbogbo result tàn bá wá kò favour north. Gbogbo decision tàn make ní constitutional conference kò favour north. Wọ́n tẹ̀ mọ́lẹ̀ wọ́n rì mọ́lẹ̀. Goodluck kò tó bẹ́ẹ̀ kó infected. Restructuring wà ń bẹ̀, state police wà ń bẹ̀, àti many things. Èsì yẹn jáde Goodluck rí torí pé àwọn kan ni wọ́n pè sí pé bí kó tó di president. Instruction kan fún yẹn ó tẹ̀lé pa eléyìí kò ṣe implement. He refused to implement anyone nínú èsì kingdom constitutional conference. But Tinúbú rí ó mọ̀ pé constitutional conference sọ̀rọ̀. As soon as Tinúbú débẹ̀ kò tí ẹ̀ dúró kó dijọ́ kejì ìjọ swearing ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀sí Fúlàní lójú àtàwọn elite Nàìjíríà. That the very day tó ti tó ẹ̀yìn, among his speech was subsidy is gone. That particular statement ó pẹ̀lú tó ń da Nàìjíríà rú dìsìn.
You know, when you fight corruption, corruption will fight back. Tinunbu débẹ̀, ó fàwé constitutional conference yọ, kí ni decision ta make ńbẹ̀? Ṣé ẹ gbàgbé wípé nínú Nàdẹ́kò àbí kí ló ń pa àwọn bàbá yẹn ó ní Tinunbu wà, ó wà náà tọ́jọ́ dálẹ̀. And that was the greatest mistake the Northerners made by trusting the power in Tinunbu's hand. They're supposed to have known the kind of a man Tinunbu is. I am not here to sing the song of praise, see Tinunbu, no. But I will give you the proof. Ìdí tó fi jẹ́ pé insecurity tó ń lọ yìí, insurgents tó ń lọ yìí, Tinunbu ló cause ẹ̀. Now, Tinunbu got there. Biere, ó bẹ̀rẹ̀ restructuring lábẹ́lẹ̀, but kò pè ní restructuring. Gbogbo kan tó ti concentrate sí north. Tinunbu started mobilizing them back to the south. Ó ń pín, kò jẹ́ kó concentrate sí north nìkan mọ́. Nigeria Defence Academy, anything defence, north nìkan ló sodo sí tẹ́lẹ̀. Nígbà tí Tinunbu máa gbé tó máa pín, ó gbé wá s'Óṣogbo. Ó fi tí wọ́n lẹ̀ síbẹ̀, ó establish ẹ̀ s'Óṣogbo, ó pín, ó centralize ẹ̀, okay, ó decentralize ẹ̀. It has always been centered in the north. Central Bank, north. Defence Academy, north. Commander Staff College, north. Air Force Base, Army Base, National Headquarters Army, National Headquarters Air Force, everything that belongs to Nigeria goes to the north. Kaduna, Kano, Jaji, Kaduna, kẹ́tẹ́tẹ́ ní Kaduna yẹn, wọ́n dojú kọ gan. Ibi táwọn pilot wa ti ń train, ABU lèmi lọ, mo kọ́kọ́ lọ kí n tó lọ sósù. Ẹgbẹ́ school wa báyìí ló wà, ẹgbẹ́ Zamaru ló wà. Nigeria Aviation, School of Aviation, ẹgbẹ́ Zamaru, ẹgbẹ́ First Gate Zamaru, ẹgbẹ́ báyìí ló wà ní Kaduna, ní Zaria rather, Kaduna State dẹ̀ ní Zaria. Commander Staff College ìyẹn wà ní Jaji ní Kaduna. Nigeria Defence Academy ó wà ní Kaduna. Everything has been centralized in north. Central Bank of Nigeria, north, ọgbẹ́ kó lẹ́kọ̀ọ́, ọgbẹ́ lọ north. Anything that belongs to Nigeria, north, except University of Nigeria, Nsukka, tó wà ní southeast. Now, Tinunbu dé, ó bẹ̀rẹ̀ sí ní decentralize everything. Àwọn Northerners yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́n mú. Ohun táwọn former past president ò lè ṣe, this man started inventing it little by little. Ó wá ṣe nǹkan tó wá fi fọ́ pátápátá, tó wá fi kúkú jẹ́ káwọn Fúlàní kúkú dè àwọn agbésùnmọ̀mí síta. I don't see this insurgents going anytime soon. No. Mi rí. Torí ẹ̀ ló jẹ́ pé Yorùbá for now, a gbọ́dọ̀ dáàbò bo ọmọ wa gan, bẹ́ẹ̀ tí yẹn ṣe ń dáàbò bo ọmọ ẹ̀ against àṣà. It's a deliberate action on we Yorubas. Then ẹ̀sà ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́ sí àtòbídíẹ̀ntì o àti Tinunbu followers o ẹ̀yà mi létí yín o ẹ̀sà àfi ká fi Tinunbu lẹ̀ o kó ṣe ọdún mẹ́rin yẹn. Do you know why? I will tell you why. Nǹkan tí ò ṣe Nàìjíríà látọ̀dún yìí Tinunbu ti ṣe báyìí o. Kódà wọ́n ti sign ẹ̀, ó ti gbé lọ Senate. Kí ni restructuring of Nigeria? Wọ́n máa pín Nigeria láìpẹ́, ṣé ẹ ti gbọ́? 6 geopolitical sources tó ń pariwo pàwọ́ àwàtà kan fẹ́ lọ sọ yẹn, ó máa bẹ̀rẹ̀ sí ní effect láti October 1st. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí eré náà pè. Bẹ̀ẹ̀ àwọn Fúlàní yẹn wá rí pé báyìí máa ní business, ó máa ń ṣe lọ, ó máa ṣe. Ó máa ti ń sọ lóòótọ́. Ẹ jẹ́ ká gbàjọba ẹ̀jẹ̀ kò gbọ́dọ̀ lójú ọdún mẹ́rin lọ.
to the extent that wọ́n pẹ́ nìkan ní bàbá Ahmed ó dà pé PRP ó dà pé olódàálẹ̀ he attacked Tinunbu that the coming back of Tinunbu is dividing Nigeria. You Northerners should listen. Ó ti restructure Nigeria pátápátá. Ọ̀rọ̀ májà gbọ́mọ́kọ́ ẹsẹ̀ lè lábẹ́lẹ̀ kò sí lábẹ́lẹ̀ mọ́. It is now high time for we Yorubas to open our eyes. Gbogbo ẹ̀tẹ́ sásì lóyìnbó Nàìjíríà máa tó ṣe wá láìpẹ́. Bọ́ọ̀bà fún wa ní Yorùbá nation. A fẹ́ gba nǹkan fẹ́ fún wa regions. Wọ́n máa regionalize Nigeria. 4 arms of government la máa ní sìn. A máa ní federal, a máa ní state, a máa ní region, a dẹ̀ máa ní local government. Wọ́n máa regionalize Nigeria sìn. Wọ́n ti decentralize wa nìyẹn. Gbogbo nǹkan tó ń jẹ́ federal location council. Ara àwọn nǹkan tán. Gbàtí mo kakiri yẹn mú kàn rẹ́rìn nípa abájọ yẹlẹ nípa abájọ àhà wọ́n ṣẹ̀bẹ̀ sí ní jí Yorùbá gbé ní pé sẹ́yìn ẹni fara rẹ̀ lò. A ti kí òjèbo ló ṣàlọ́wọ́ ó kú bá bẹ́ẹ̀lì tí ó bọ̀ àwa Yorùbá fẹ́ bọ́ táàbà ṣọ́ra lè bọ́ o. Àti Yíbò àti Yorùbá, this is high time for us to come together now. Ẹ ṣe fọ̀rọ̀ Obi àti Àtìkù síbí kan Àtìkù fẹ́ tọ́ bá gbà gbogbo ẹni pé gbogbo wọn sìn. Wọ́n fẹ́ mọ̀ wọ́n máa kó sẹ́yìn ẹnìkan pé tako ẹ̀ wọ́n máa wá ṣe defamation of character kí Yorùbá tó lè hate Tinunbu gan táwa ti wá hate àkànfò tìfẹ́ ní tó máa gbádànù wà láì tóbi bá wọlé àwọn àjìyà tí kí lórúkọ ẹ̀ I don't care nǹkan tí mò ń sọ yìí some people might not like me ẹ tó bá hate òtọ́rọ̀ might not like me Obi tóbi bá wọlé Nàìjíríà máa jìyà tátìkù bá wọlé ó máa bá wọn discontinue nǹkan tí Tinunbu ṣe ni but kí Tinunbu tó lọ Tinunbu ti fẹ́ fi sí after 2027 election tẹ́lẹ̀ but ó wò pé it might be possible kó má padà wá jẹ́ kí n ṣe kálẹ̀ gbèsè tiẹ̀ tí ò ní ṣe yọ mọ́ wọ́n máa decentralize Nigeria láti October tó ń bọ̀ kí la wà July August September tó oṣù mẹ́ta kò ní sí federal allocation mọ́ bó o bá ṣe ṣe sí ló ṣe máa gbowó ni wọ́n dẹ̀ yọ̀ lẹ́nọ̀t kí náà produce ṣebí àlùmọ́nì tó yẹ kán tún máa fún Nàìjíríà náà lọ ń jíwà mọ́ra wọn lọ́wọ́ ẹ̀ ó làṣírí tú yẹn àlùmọ́nì tó yẹ kí Nàìjíríà máa pa wọlé ó ní wọ́n ti jíra mọ́ra wọn àwọn olówó wọn àwọn elite wọn ẹwà ọmọ wọn ṣe ń ṣàlàyé kí àyè káàkiri àwọn ọmọ wọn ló jìyà jù go to north kẹ́ tó jẹun tán ti sáré gbóúnjẹ yìí gbogbo ilé oúnjẹ náà wà wọ́n mọ̀ jẹ́ wọ́n jẹ́ educational less advantaged states so that wọn ò ní gbọ́n wọ́n máa mú wọn ṣẹ́rú. So this is the reality and this is practical. Inú mi dùn pé mi nìkan kọ́ ni mo sọ bàbá Kọ́lá Olóòtú ẹni bá wo fídíò wọn ti fi ṣe fídíò. So mo fẹ́ ka write up yẹn fún ọ ó ti wà ń ta ọ̀rọ̀ pé bàbá gbàgede má tàṣírí síta ìyẹn kọ́ mọ́ ó ti wà National Assembly. Àwọn Fúlàní ẹ̀ gbogbo wọn ni wọ́n wọ́ka gbogbo wọn náà fẹ́ sign. Fortunately a rí tutọ́jú tá a wá a pé torí àwọn Haúsá ìwọ̀nba àwọn Haúsá tí Ọlọ́run fún ní ààyè láti wọ National Assembly Fúlàní ló represent gbogbo wọn bọ̀ àwọn kọ̀ọ̀kan ni wọ́n support àwọn Kogi wọ́n support Kwara support bẹ́ẹ̀ láti rí tutọ́jú. So wọ́n máa sign National Assembly wọ́n máa sọ́dọ̀ òfin. By October 1st, there is no more one Nigeria. Wọ́n máa regionalize wa ni. Let us start from there. At least, kọ́ decentralize wa, kágbára kúrò lọ́wọ́ north. Kọ́ má jẹ́ àfọ̀bàjẹ́ mọ́. Ìyẹn ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ náà fi ń jí wa gbé continuously tẹ̀lé tó fi ṣe òṣèlú. At all cost, they want to retain that power in the north. Kò sí ìjọba tó ti dé sófà tó ní àyà àgbààgbà láti ṣe nǹkan tí Tinunbu ó sọ̀rọ̀ ẹ̀ di wèrè mọ́ wọn lọ́wọ́ ń kọ́ wọ́n bọ̀ wọ́n lójú gan ni àwọn náà wá lọ dẹ àwọn propagandist síta ẹni pé mi ṣiṣẹ́ lánàá torí pé mi ti rí fact mi pé mi ṣe wá lánàá now I've gotten my fact now
Justin, Nigeria Geopolitical Zone Bill 2026. Tẹ́lẹ̀ next year tó bá wọlé second term ló fẹ́ ṣe tẹ́lẹ̀, but he said he will not forgive himself tí ò bá lọ wọlé tí ò dẹ̀ rí kíní yẹn ṣe. Ó bẹ́tà kóun ṣe lójú ayé tòun sìn. Agbára yẹn must leave north, and that's why the northern said, and we must kill every one of you. Lọ ṣe jí àwọn ọmọ wa, and then wọ́n discover pé àwọn ọmọ wa táwọn jí gbé yẹn ó bring ariwo gan ju kọ́kọ́ máa gbé individual lọ. They now said, okay, that is the system we are going to be using now. Wọ́n wá target àwọn ọmọ school sí. Tàbá tún gbé mi ariwo yẹn á tún pọ̀, á distract wọn láti discontinue nǹkan fẹ́ ṣe. Wọ́n ní Justin, Nigeria Geopolitical Zones Bill 2026. As of October 1st, 2026, Nigeria's 6 geopolitical zones will become official and constitutional organs of government. This means that there will be 4 tiers of administration in Nigeria. The first one will be federal, it will be zone, state and local government. Instead of 3 times, zone máa wà bẹ́ẹ̀ sí. 2, Nigeria will have 6 geopolitical zones, with each being made up of 7 states. Our constitution will prohibit the creation of any more states after these 42 states. Each geopolitical zone máa ní 7 states. As part of this structure, we will abolish the federal allocation regime. Ṣẹ́gbọ́n, kò ní sí federal allocation state kan ó gba 20 billion, ìkan gba 300 billion, tí wọ́n wá gbà kan máa ṣẹ̀ṣẹ̀ ìyẹn máa stop. It will be replaced. We replace it with resource control instead of federal allocation. Resource control ló kàn, under which state will remain the federating unit. Revenue distribution will be as follows. States will have 50%, federation account will have 20%, geopolitical zones 15%, national trust fund 15%. We shall gradually migrate towards this to achieve our targeted goal by 2040. Geopolitical zones will be responsible for maintaining regional police to augment the activities of Nigerian police force. Each geopolitical zone will be constitutionally obliged to generate, distribute, and transmit electricity within its domain. Nǹkan ìsà ohun tó ń sọ ni wípé total administration of each geopolitical zones will be taken off by the geopolitical zone itself. Ẹ̀yin lè máa ṣe administration geopolitical zone ní bó ṣe rí láyé Awólọ́wọ̀ nídọ̀kì ní àná. So each geopolitical zone tó kó state mẹ́fẹ̀ẹ̀fà sínú, fortunately fáwọn ti wa ó bí àmì the 6 state yẹn náà la wà tẹ́lẹ̀ náà. Lagos state, Ogun state, Ọ̀yọ́ state, Ondo state, Ekiti state, Ọ̀ṣun state, àwọn mẹ́fà yẹn náà kúkú di tẹ́lẹ̀. Àwọn mẹ́fà yẹn náà la dá wà nǹkan wa tẹ́lẹ̀. So political zones wa la máa take care sí. Gọ́fúnà tó bá wá lóhùn yí lórí òun ò ní act, àṣírí á wá tú. Àṣírí á tún sìn. Tọ́ba dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó máa affect ìpínlẹ̀ ní north. They been feeding on parasites, you know, they been feeding on which the southerners for long. Máa play video kan fún wa tí kan nu wọn náà sọ. Tẹ́ bá jẹ́ kọ́kùnrin ṣe tó fẹ́ ṣe, ìyá máa jẹ wá lọ́ọ̀tì o. Ẹ̀rù tó ń bà wọ́n nìyẹn tó fi ṣe gbogbo nonsense tó ń ṣe. Tó fi ṣe gbogbo jágbàjàgbà tó ń ṣe. See, gbogbo activities àwọn militaries wa látọjọ́ ìyẹ kó ti yọ ti pẹ́. Bọ̀tórí pé ajá wọn lẹ́ni lẹ́yìn ó ń pọ̀ bọ̀ àwọn kan ni wọ́n ń lò wọ́n tí wọ́n fi destabilize ọgbẹ́ ní iṣẹ́ tó fẹ́ achieve kò gbọdọ̀ achieve ẹ̀. Bẹ̀tọ̀rọ̀ má sọ̀kò ẹ̀yọ kan tó wà lọ́wọ́ wa yóò bá a sọ. Ẹja máa nìṣó lẹ̀. Geopolitical zones will be responsible for maintaining regional police. Sẹ́wọ̀n pàtí sáì bíìlì state police.
regional police force to augment the activities of the Nigerian police force. Each geopolitical zones will be constitutionally obliged to generate, to distribute, and to transmit electricity within its domain. Definitely, ó possible ká máa nínú 24 hours. Egbe power plant wà ńbẹ̀, àtàìmọye power plant míì. Every year, every year, the chairman of the geopolitical zones will rotate among the 6 governors within it. A chief executive will be appointed to manage what will be a civil service structure. Ultimate authority for the governing of each geopolitical zones rests with the committee of governors. Báwọn bá ṣe rotate ọba, bó ṣe rotate chairmanship, làwọn governors yẹn náà ṣe máa rotate chairmanship láàrin ara wọn. Kò sí pé ẹ̀dìbò yẹn nìkan ẹni tó kàn ti mọ́ra ẹ̀. There will also be committee of commissioners to deal with matters such as education, health, housing, transport, security, etc. Each geopolitical zone authority will be responsible for secondary specialist health care. They will build specialist hospitals in areas such as oncology, HIV, stroke AIDS, renal failure, dementia, reproductive health, dermatology, etc. This will be the 42 states that will make up the 6 geopolitical zone. In South, we will have Bayelsa State, Yenagoa, Western Izon State, Pantami, Rivers State, Port Harcourt, Cross River State, Calabar, Akwa Ibom State, Uyo, Edo State, Benin, Delta State, Warri, Northeast, Mambila State, Gashaka, Taraba State, Jalingo, Adamawa State, Yola, Borno State, Maiduguri, Yobe State, Damaturu, Bauchi State, Bauchi, Gombe State, Gombe, Southeast, Anioma State, Asaba, Orachi State, Omoku, Anambra State, Awka, Imo State, Owerri, Enugu State, Enugu, Abia State, Umuahia, and Ebonyi State, Abakaliki, North Central, Abuja State, Abuja, Gurara State, Kafanchan, Benue State, Makurdi, Plateau State, Jos, Nasarawa State, Lafia, Kogi State, Lokoja, and Niger State, Minna. Southwest, Itokun Awa, Odo Oya State, Ilorin, Oyana, Oyo State, Ibadan, Ogun State, Abeokuta, Lagos State, Ikeja, Ondo State, Akure, Ekiti State, Ado Ekiti, and Osun State, Osogbo. Okay, 777 states in each state. Beautiful. So àwọn tí wọ́n jẹ́ Yorùbá nínú Ìlọrin àti kó wọn mọ́ state wa Odo Oya State, Northwest, Sokoto State, Sokoto, Kebbi State, Birnin Kebbi, Kaduna State, Kaduna, El State, Katsina State, Katsina, Kano State, Kano, Jigawa State, Dutse, Zamfara State, Gusau. 10. If any state is unable to meet its running cost, its geopolitical zone is constitutionally obliged to step in and bail it out. If not, the federal government will declare a state of emergency in the state. Muhammadu Bello, olẹ́ni tí ó fi ọ̀rọ̀ ìlédè, ṣé irọ́ la wá ń pa, ṣé irọ́ ni àbírọ́kọ́? Ẹ wá gbọ́ nǹkan tọ́mọ north wọ́n ti bẹ̀rẹ̀ sí ní Kennington north ní north. You know, when you have a good intention, ṣùgbọ́n tó sọ pé dandan wọ́n máa mọ̀ bá ẹ lórúkọ jẹ́, Ọlọ́run máa vindicate, even if not for any other reasons. Mi o, for this reason, pé àwa àti Fulani máa yà lọ́tọ̀, máa dìbò fún Tinunbu. The man must go back there and invent all this. Kọ́dẹ̀ bá wa fi sí gazette. Pé any government kọ́kọ́ gbọ́dọ̀ dé, kó wọ́n do ẹ̀. Ọ̀rọ̀ pé ẹni tí Fulani, Tinunbu will be the last president in Nigeria. Will be the last Nigerian president. Quote me anywhere, the way tó fi ń bá bọ̀ yìí.
níta ti ṣẹrú Fúlàní ti tó ní Nàìjíríà. Gbogbo tí mò ń sọ ìlú ti wà ń ta ọ̀rọ̀ pé bàbá gbàgede ẹ má gbé information tí ìrọ̀ information tí ò tó jẹ́ ní confam ní ẹ lọ wọ́n ní social media káàkiri and listen to debates from government officials. Ẹ máa gbọ́ tó ń sọ wọ́n ti debate at National Assembly, it's not a new thing anymore. Okay, mo ti rí write up yìí ti pẹ́, but I refuse to believe it because I thought it was a rumour. Not until tí mo tún wá ń gbọ́ tí mo ṣe wá ń gbọ́ from a level so tí mo tún rà Tinunbu yìí ó dà pé bàbá yìí ó mí ní business lóòótọ́ o. Bàbá yìí mí ní business o. Iṣẹ́ yẹn nìkan ni Tinunbu ṣe. Ṣé ní gbogbo àwọn illegal mining káàkiri, he has spoken a lot of things. Ibi tó tún ti ṣẹ̀wọ̀n mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ you can àwọn bank official they will just go wọ́n á mú forex wọn ṣe mọ̀ pé banks ní allocation tó jẹ́ forex kan máa ń gbà ó ní iye dollars kan máa fún báǹkì kọ̀ọ̀kan. Àwọn chief executive officers banks most especially northerners wọ́n kọ̀ kọ́wọ́ bọ dollars yẹn ní wọ́n pé central bank governor pàtó jára wọn ló máa ń jẹ́ wọ́n kọ̀ gbé dọ́là jáde ni àyà àbókí ẹ máa bọ̀ nígbà tó jẹ́ distance tó wà láàrin dollars wa àti parallel market distance yẹn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ní tẹ́lẹ̀ tí official rate of dollar tẹ́lẹ̀ bá jẹ́ 10 naira tẹ́ bá dé black market ó lè jẹ́ 25 naira 15 naira different ló máa jẹ́. But nísìn Tinunbu mọ̀ọ́mọ̀ yọ gbogbo subsidy tán fi subsidize dollars yẹn dànù débi pé nísìn ẹ tó ń dì pẹ̀lú dollar can bear my witness. Presently dollar ó ń lọlẹ̀ ó ń lòkè lórí 1380 ni ó lè já wálẹ̀ bọ̀ kò tí ì kó lórí 1380 láti bí oṣù mẹ́rin sìn 1380 ló takú sí tàbí kó tó já wálẹ̀. Tẹ́fádẹ́ tó fi share market 1360 1370 difference of 10 naira. Bàbá yẹn tó bá sí wọn jẹ́ débẹ̀ ọ̀nà tó ń gbàjẹgbà mo tó nìyàn tó gbé e ó tún tó fi forex ṣe Nàìjíríà ẹ̀kan lé ẹni bá gba dollar bank wọ́n tẹ̀mí ṣe practical ni mo sọ yìí o ẹni bá gba dollar bank ṣe tẹ́lẹ̀ ó máa gbọ́ máa lọ nísìn owó tó fi print dollar yẹn jáde owó tó fi ka dollar yẹn denomination bó ṣe gbà wọ́n á tún ní kó tún sáìsì ní àárín owó yẹn sí wọ́n á tún ní kó tún sáìsì pé mo gba iye báyìí wọ́n á tún wá kọ so amount of dollars received by me wọ́n á tún kọ sí lẹ́yìn wọ́n á tún wá sáìn sínú àwọn slip gbà tí wọ́n ń ka dollar yẹn slip tó fi kà jáde yẹn wọ́n á tún sáìn sí. That is central bank law. Gbogbo yẹn ò sí láyé Tinunbu tó dé plantain wọ́n kàn gbowó yẹn ẹ̀kàn ní gbogbo wọn kọ́kàn di trillionaire ni wọ́n kàn lọ gbowó wọ́n kàn lọ tà sí forex ó parí parallel market. Owó Nàìjíríà wà ń lọlẹ̀ dọ́là ń tẹ̀ mọ́lẹ̀ but nísìn àti ní stable FX our foreign exchange is stable now. Àwọn ẹ̀ṣẹ̀ tí Tinunbu ṣẹ̀ tí wọ́n fi jẹ́ pé insurgents ò lè lọ nìyẹn. We will make this country ungovernable for that man. Now àwọn Fúlàní kan jáde síta yàtọ̀ fún ìtí bàbá Ahmed sọ pé tẹ́ ẹ bá gba Tinunbu láyé second term he is going to be the last president because ó ti bà Nàìjíríà jẹ́ báwọn lórí torí ogun nǹkan tó wọ́n fẹ́ kó regionalize ìyẹn náà yà dúró de 2027 mọ́ ó fẹ́ ṣe é sìn initially bí July next year náà pè tẹ́lẹ̀ but all of a sudden they just drag it down to October now. Fulani are crying now. That's why they pé kó lórí torí ẹ̀ mú sí ẹgbọ́n nǹkan tó ọmọ Fulani sọ. Divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company that we're going to claim that we okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku, I'm asking Erufai, and I'm asking Obasanjo, and partially Peter Obi, because you are together with them that time. So I'm asking you people, this series of companies
that was lost, that was collapsed under your regime, where are they? I'll list them now. Nigerian paper mills in Kwara State was collapsed 2005. Lafiaji Sugar Company was collapsed 2005 in Kwara. Nigerian Bottling Company in Kano, Kaduna, Plateau and Borno collapsed 2004. Kaduna Fertilizer Company collapsed 2002. Arewa Textile Limited collapsed 2002. Peugeot Automobile Nigeria Kaduna collapsed 2007. Super Textile Kano collapsed 2004. Zamfara Textile collapsed 2004. Sokoto Creamel Ties collapsed 2005. Bauchi Meat Factory collapsed 2003. Gombe Oil Mill collapsed 2004. So I have more than 44 companies in the north that was collapsed. So I'm asking Atiku, I'm asking El-Rufai, where are those companies? Where are those companies? Bring them back. And today you want us to vote you? Vote you for where? Where you won't go? You go nowhere. We'll come back to this. I have other companies to come and mention. You will look for them. Today, if they divide Nigeria, the Northerner will suffer because we don't have any company. Everything is neighbor. They've been shouting all around. Tell eré náà kọ́ pé eré làwọn náà kọ́ pé. So everybody thought Tinunbu lè ṣe. But all of a sudden, bí eré bill dé National Assembly. Bí eré wọ́n rí pé kò ṣe ṣeré wọ́n buwọ́lù. They are now running all around. They just want to ọgbẹni yóò máa gbọ́dọ̀ ó ti wà ńbẹ̀ náà already nílé at least aṣọdún mẹ́rin ẹ̀yìn tán ìtọ́jà ìṣe lọ́wọ́ yọ lọ́wọ́ bàbá fún ṣe. So mo ń ṣe fídíò yìí láti sọ fún àwa Yorùbá that ṣe rí èṣù tá a mọ̀ lọ́dọ̀ tèmi ni this is my personal opinion and I'm not compulsoring it for all my viewers. Ẹ má fi léyìí bínú sí mi o. But me advice wa pé èṣù tá ti mọ̀ ó sàn jáńgẹ́lì tá a mọ̀ lọ. Mi rí ẹnikẹ́ni tó fẹ́ jẹ president in Nigeria tí Fulani bá ṣe hé mọ́ á tutọ̀wọ́ ẹ̀ lẹ́nu. Bọ́ ṣẹ́ṣẹ́ lélẹ̀ tó ti jẹ lórí ewé mu lérí ewé pẹ̀lú wọn yìí tó mọ̀ wọn dáadáa tó mọ̀ inside out wọn yìí ẹ jẹ́ kó jọ bára wọn pọ̀. Ẹ jẹ́ kó jọ bára wọn pọ̀. Tá a bá lọ opportunity láti fi Tinunbu síbẹ̀ lẹ́ẹ̀kan sí ẹjẹ́ àfìsí kó bá wa ṣe tó yẹ kó ṣe tán pátá. The way I'm looking at it ó likely gan kó tó lọ́dún mẹ́jọ ẹ̀tàn kí Yorùbá bá ti wọn lọ bàbá dẹ̀ bá ti wọn lọ a ti gbàgbára yẹn débi báwa gan lè dá dúró wa gan lè máa tó bá ti structuralize Nigeria sí tó bá ti pọ́n ti structure wa tó ní kálukú ti wà ní geopolitical zone ẹ̀ tó bá wù wá lè bá Fúlàní láyé kan dẹ̀rọ wá geopolitical zone wa tó bá wù wá lè sọ fún wọn pé ní geopolitical zone ti wá o ní state méjèèjì o àfẹ́rí Fúlàní ẹ̀sìmẹ̀ ó depend lórí àwọn governors wa ó depend lórí àwọn ọba wa kó lè bá ẹnikẹ́ni tó bá wà ní chairman governor gbà yẹn sọ̀rọ̀. Torí tó bá ń chairman ló máa dàbí president geopolitical zone yẹn according to what I read. Ó dẹ̀ kù sọ́wọ́ àwa tá à ń dìbò náà ká lè mọ gbàgbó la fẹ́ yan àwọn tá a máa yàn ní gọ́fúnà ní geopolitical zone wa wọ́n gbọ́dọ̀ jáwọn tó nífẹ̀ẹ́ Yorùbá kọ́dẹ̀ jẹ́ full-blooded Yorùbá men or women torí wọn ò ṣe ipò gọ́fúnà nìkan fọkùnrin obìnrin náà lè di gọ́fúnà káwọn báwọn tí ẹ̀jẹ̀ Yorùbá rọ́ọ̀nù blood wọn la fẹ́ fi síbẹ̀ torí decision kan bá make tó máa make or mar of our geopolitical zone. It will decide the development in our geopolitical zone. Lánàá torí pé bàbá Awólọ́wọ̀ wà determined economy dẹ̀ yé. The man was bent on pé mo fẹ́ build the geopolitical zone yìí wá yìí western region. Mo fẹ́ kí western region di citadel. Mo fẹ́ kó di pace setter that will set the pace that all others will follow, and it was like that.
àkọ́kọ́ náà bàbá yẹn kọ́kọ́ pa gbogbo ojú kòkòrò ojú ẹ̀ ó kọ́kọ́ pa síbì kan. Bàbá yẹn jẹ́ kí ìfẹ́ ilẹ̀ Yorùbá ó jẹ́ kó jẹ́ 90% lọ́kàn òun, ìfẹ́ tare àti tẹbí ẹ̀ wá jẹ́ 10%. Bàbá yẹn fi ó work with rightful set of people tí wọ́n jọ ní ròdù kan náà, tó jọ ní vision kan náà. Kí la nílẹ̀ Yorùbá gbà yẹn? Àgbẹ̀ la fi di nǹkan lẹ̀ Yorùbá. Àgbẹ̀ a ní kankan míì ju iṣẹ́ àgbẹ̀ lọ. Ẹ wá gbogbo tú tí western region pa, ó tún lè débi pé a tún yá Nàìjíríà lówó torí a lówó ju Nàìjíríà lọ, a lówó ju central lọ. The same geopolitical zone náà nígbà yẹn. Nísìn a fẹ́ lọ sí western region yẹn padà. Gbogbo àwọn nǹkan tá a kó jọ ńgbà yẹn, sọ́rí ọmọ wa náà ló tó kó fún wọn, ló kó fún Nàìjíríà. Ẹ wo gbogbo company tí wọ́n ní ní north tí wọ́n ti pa, tí báyìí ń sọ yìí, ayé Ọbásanjọ́ àtàtìkù náà pa gbogbo ẹ̀. Wọ́n kí ni wọ́n ń pè kíní yẹn? Wọ́n privatize ẹ̀ ni, privatization ló pa. Wọ́n ta dànù ní tàkútà. Irú àwọn olùpẹ́ ó affect Oòduà investment náà pàápàá. Gbogbo tí wọ́n nílùú tí wọ́n tó dàbí Oòduà investment tí wá ń bí northern kìíní tí wọ́n àrẹwà tí wọ́n àwọn wọ́n ṣe ní báyìí béèrè inú fídíò tẹ̀lítà play yẹn pé bo ni gbogbo àwọn nǹkan yẹn wà. Àtìkù àtẹrùfàì ẹ wá dáhùn fún. Ẹ̀rù oníkálukú ti ń padà sí distinguishing sí, oníkálukú ti ń padà síbi kí ni region òun ní tó bá padà lọ pín region yẹn. Fulani wọ́n pé nǹkan ṣe àwọn, and they will be blaming themselves. Lákìlá dìbò fọkùnrin fún àwọn kó máa ya gbèrè báyìí. Ọba Tinunbu ó rìndì fún wọn throughout. Bó ṣe ń gbọ̀n lọ́wọ́ rì tó ń gbọ̀n lọ́rùn tó ṣe bàbá tẹ pápẹ́ fún wọn wọ́n kó wọ̀ ọmọ olódò dẹ ọ lè yọ olódò dẹ inú odó yẹn ló kó gbogbo wọn sí àwọn aládò dẹ lẹ́ẹ̀kan wá pè ó débẹ̀ tó ya wèrè mọ́ lọ́wọ́ kò rọ̀ wọ́n ṣẹ́ wọ́n bu wọ́n pè tí irọ́ o kò dáhùn. In that every consequence, the most hated president ní Nàìjíríà ní in the history of Nigeria Tinunbu ni. Àwọn nǹkan tó dẹ̀ ṣe yìí torí pé kò yí ọ̀pọ̀lọpọ̀ wa a hate. Ó lè ní wá lára níbẹ̀rẹ̀ sẹ́ Ọlọ́run. Ọmọdé tán bá dákó fún wa ní lára gan ṣọ́ọ̀ṣì kà fún ni. Àbọ̀mọ òkókó obìnrin tán dé tìlù fún ṣọ́ọ̀ṣì kà fún ni. Ìnira ní títa ríro là ń kọ́la tó bá dàgbà tán tó bá jiná tán ló máa ń dẹwà sí wa lára. Àwọn tó tẹ̀lé Tinúbú gan tó mọ̀ pa ẹ jẹ́ kó wá announce kó wá explain economy wa fún wa. You will love them. You will love them. Torí a máa ṣera wa ní àwa tá a bá mobilize against him yẹn. I am not campaigning for him, but with this that I'm seeing now, ẹ pa àwọn èèyàn wa tó wà ní òyìnbó àìmọye àwọn fans mi tó máa sọ bàbá gbàgede afẹ́ wálé ẹ̀rù ló ń bà wá ẹ fọkàn balẹ̀ ẹ jẹ́ àgbà region wa náà bẹ́ẹ̀ bá ní wálé sì ká máa wò iṣẹ́ wa tó wá ṣe iṣẹ́ wa máa tó wá ṣe ẹ wo gbogbo àwọn iléeṣẹ́ káàkiri ọlọ́run tẹ̀ ṣeun Muritala Muhammed airport ní mọ́lọ́wà geopolitical zone wa ní lẹ́yìn sí nìkan mú mọ̀ tí a lè bí tó jẹ́ àwọn south ni wọ́n ní sí àwa náà dẹ̀ lẹ́yọ kan aṣáàlè Àpápá wà bẹ́ẹ̀ Àpápá wharf a ní airport a ní seaport a ní rail kí ló tó kù means of transportation is easy láti export ó easy fún wa láti import ó easy fún wa àwọn nǹkan yìí náà la ní láyé Awólọ́wọ̀ we are the best among the rest. Ọlọ́run bèbè fún èmi o Ọlọ́run bá fún Tinúbú ṣe kó gba geopolitical zone wa fún wa káàtì ẹ̀ nísìnyí ọmọ Yorùbá á jáde iléèwé kó síṣẹ́ tí ó fi ṣe ẹ lọ wo most of our doctors wa wọ́n wà ní òyìnbó one of the best doctors in the whole world ẹ lọ ṣọ́ wọn ọmọ Nàìjíríà lè máa bá bẹ̀ Yorùbá extract
gbogbo ilé wa Nàìjíríà house lọ́tún Nàìjíríà house lọ́sì tó wà l'Amẹ́ríkà tó wà ní UK northern àmọ́ kó síbẹ̀ ọmọ Fúlàní ló wà ń bẹ̀. wọ́n ti so structure Nàìjíríà débi pé it is at their own favour. àwọn ọmọ tí wọ́n tó bá graduate báyìí wọ́n ń wáṣẹ́ kan tó ríṣẹ́. ẹni tẹ́ wàá lu òyìnbó ọmọ Fúlàní mélòó lẹ rí lu òyìnbó tó wá ṣàtìkò. ọmọ Fúlàní mélòó ló ń gbálẹ̀ Fúlàní mélòó ló ń bá wọn fòkù Fúlàní mélòó ló ń bá wọn ṣe ń gbọ́ ọkọ yẹn. àìsíṣẹ́ ló jẹ́ kí ọmọ Nàìjíríà sẹ́kọ̀ ọmọ tó ọmọ Yorùbá sá lọ bẹ́ẹ̀. tọ́lọ́ bá bá a ṣe níjọ́ wa ká gba níjọ́ wa padà tó ń dá wa padà sí bí ayé Awólọ́wọ̀ kíní kan ní kákan máa bẹ lọ́hùn fún àwọn tó máa ṣe olórí wa náà ń bẹ́ẹ̀. ayé ò tí ì lajú tó báyìí gbà ayé Awólọ́wọ̀ wọn ìgbọ̀ngbọ̀n kan máa kówó òlù náà nígbà náà tí wọ́n bá ń kó ná bóyá 2% náà kó ná gbà yẹn àwọn ilé ìrẹ́dì láti 100% náà sáwọn tó ń ra dróònù tá a fojú rí dróònù sáwọn la máa láàfin ṣe gọ́fúnà yegede inú wa dùn ìyẹn nìkan ló kù sí ká máa bẹ lọ́rùn fún because the governors are going to be the leaders of that zones. tá a bá ṣe eré àárí bẹ́ẹ̀ o ilé a ṣe ń wá fáwọn tó wà ní òyìnbó gbogbo insurgents yẹn má rí kó máa lọlẹ̀ ẹ bá àwọn tá a bá gbà láyé sóònù wa ni àwọn tá a bá gbà láyé níjọpọ̀ tí kò sóònù wa ni a máa ní constitution tiwa so restructuring yẹn ló ń bà wọ́n lẹ́rù látọjọ́ yìí tipẹ́ and Tinunbu is ready to do it now if all what I've read is true to me we must give Tinunbu that chance ẹ jẹ́ kó tó bàbá dàrú fún wọn dáadáa and they will not stop lórí insurgents I know tá a bá dojú ṣuṣu fùrọ̀lá when we get to that Rubicon we shall cross it. That is what I know. Let him stabilize our naira. The foreign currency should stabilize. And I couldn't imagine say ẹ̀gbọ́n ni wọ́n ti fi epo wa yá owó up front. Epo tá a ti wà. All in the name of pé wọ́n fẹ́ maintain status quo. Tinunbu get there ó fa gbogbo ẹ̀yọ́ ní kò sí tó ń jẹ mọ́ orí ń jẹrà ẹ̀mí kan máa bò mọ́lẹ̀. Ẹ ṣí orí yẹn ká kú treat ẹ̀ gan. Tọ́ba treat ẹ̀ tó lórí á máa pariwo ló jẹ́ ká máa pariwo Nàìjíríà sí i. We must shout ara ni wá ebi ń bá wa ẹ má wọrí. Àwọn ibi tán tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn tó wà nípò ńláńláńláńlá àwọn ọmọ wọn ní ayé máa yọ ní Central Bank ẹ̀ lè gbọ́ ta ṣe bẹ́ẹ̀ gbọ́ wọ́n ṣe ń kóra wọn sínú ibi kan náà wáyé ìkan náà wáyé nísìn nídìí NNPC trillion náà wà fún ó dẹ̀kọ̀ kò yọjú wọ́n á máa kọ́ àwọn ara wọn sí wọ́n máa kọ́ ọmọ àmà ẹ lè rọ́mọ náà tìṣẹ̀ kó máa ru CV kiri fún kíni ẹ lọ́wọ́ àwọn ọmọ tiwa ẹ lọ́wọ́ sẹ́sọ̀n tó gun márúwá Fúlàní ti lé wọn kó dé ọ̀kadà ìdí márúwá lọmọ Yorùbá pọ̀ sí sí ẹ lọ́wọ́ sẹ́sọ̀n tó gun márúwá illiterate inú wọn ò tó 10%. àwọn tó jẹ́ literate ni wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ why tá máa ní erin lẹ̀ tó jẹ́ pé ṣeṣe la máa bá wọn dù láti jẹ Yorùbá ní a ní resources bẹ́ẹ̀ tán jẹ́ kó wúlò fún wa lọ́tánà ló wúlò fún èló ni nọ́ọ̀tì ló ń contribute sí Nàìjíríà èló ni wọ́n gbà jáde as allocation go and verify that's why tó fi ń ké kiri sí pé ó gbọ́ tí Tinunbu bá bá wọn pé Nàìjíríà pẹ̀rẹ́ wà láàdé o wọ́n wá fẹ́ o wọ́n kọ́ o that country must be divided. Now, mo kàn fi àsìkò yìí sọ fún àwọn ọmọ Yorùbá pé mo fi Ọlọ́run tó dá mi búra mi ò rí Tinunbu jọ mo ti dáyé mi ò rí rí pé mo rí lójú báyìí pé Tinunbu rẹ̀ mi ò rí rí mi ìgbowó lọ́wọ́ ẹ̀ rí. But I am saying this that if what this man is doing, if it is true what I am reading out, èmi rò pé nísìnyí tá a bá dé yìí ó ti dojú ṣúṣú ká jẹ́ kí fúrọ̀ láàrin ìkànnú àwọn ọmọ ọmọ ṣe ń gbọ́ Kàṣálà rí Kàṣálà ní láti máa sọ fún wa pé kódà state governor òun lè jí gbé nísìnyí tágbára òun dé eléyìí tó yàtọ̀ sí pé lè túrú jí o
Kàṣálà ni wọ́n ń pe léyìí o, Kàṣálà Maha ló ń jẹ́ o. Ó ní bóun ṣe wà yìí òun lè jí state governor gbé níbi tágbára òun dé sìn tí ó dẹ̀ sí tẹ́nibọ̀dì lè ṣe sí. Wọ́n lẹ́ni lẹ́yìn ni àwọn northern island wọ́n sọ wọn, àwọn náà fẹ́ kí ìjọba yẹn rí ṣe. Kí ni reason? Because gbogbo àwọn restructuring tó jáde wọ́n fẹ́ o, ó máa affect wọn. Kí ló nílùú wọn? Nàìjíríà ni wọ́n jẹ, gbogbo àwọn oríṣiríṣi ọ̀nà tó fi ń jówó kó gbogbo ẹ̀ ti wà blocked. Wọ́n ti decentralize central bank, gbogbo bọ́n ṣe ń kówó dọ́là wa tó ń lọ ṣẹ́ ní black market kò sí irú ẹ̀ mọ́. Imagine his boldness and authority and the government for saying ignorance of it. I have the ability to adopt a governor bandit chief Kàṣálà Maha claims a notorious bandit leader named Kàṣálà Maha has bragged about his capability to adopt high-ranking government officials, including governors. The terrorist leader also asserted that he has extensive access to sensitive security information, claiming he is informed in advance about military operations before they commence. Maha made this statement in a recorded audio message that emerged on Sunday, which was shared by a verified user, Abdul Moore. In the audio, Maha accused the authorities of not releasing his captured associates and confiscated cattle, arguing that the government's actions have forced him to escalate violence in the affected regions. Ṣé rí ẹ̀ṣẹ̀ míì tí Tinunbu tún ṣẹ̀wọ̀n? Ó ní ìgbógun tì wọ́n, bọ́n ṣe ń pa wọ́n, bọ́n ṣe ń gbógun tì wọ́n yìí. Tẹ́lẹ̀ láyé Buhari, wọ́n máa ń fọwọ́ ra wọn lórí ni. Wọ́n láwọn ti di repentant, Buhari á kó wọn mọ́ra, wọ́n á kó wọn sínú àwọn ológun wa, wọ́n á dẹ̀ máa san sálárì ńláńlá fún wọn torí pé ó jẹ́ fámìlì wọn. Fulani is Fulani, ẹbí ni wọ́n ríra wọn sí. Gbogbo àwọn gbó rìsáàfù wa káàkiri tí wọ́n wá wọ̀ tán dín kan síbẹ̀ yẹn lénìí. Nínú òfin kò gbọ́dọ̀ sí structure kankan nínú gbó rìsáàfù. Even kò ń ṣe ibi tí inhabitant gbọ́dọ̀ wà, wọ́n gbọ́dọ̀ gbé bẹ̀. Ẹ lọ gbogbo gbó rìsáàfù wa káàkiri lénìí. Gbogbo ẹni Fulani ti gbà náà ti ń gbé káàkiri. Àwọn ogun tó wá ń dìde sí wọn yìí, ẹ̀ṣẹ̀ ńlá ló jẹ́ fún wọn látọ̀dọ̀ Tinunbu. Tinunbu túbọ̀ ṣẹ̀ wọ́n sí ni. Tó bá jẹ́ pẹ́ṣẹ̀ tí máa yẹn ṣẹ̀ gangan rè, ẹ jẹ́ kó máa ṣẹ lọ. Most especially sẹ́, ìtó máa dùn mọ́ mi jù sẹ́, ó ní kí Yorùbá gbòmìnira. Enough is enough. Ká ní agbára, ká ní authority láti ṣe enough is enough fún àwọn Fulani will be my greatest happiness, my greatest joy. Àwọn ará ìlú kọ̀ọ̀kan náà ti ń dáàbò bora wọn ló ti jẹ́ pé àwa Yorùbá for now ẹ jẹ́ kó ní kálukú ká dáàbò bora wa. Ṣé rí unhealthy rivalry tó ń lọ láàrin Gani Adams sí Sunday Igboho? To me it is totally uncalled for, very very uncalled for. Àwọn olórí wa náà ò dẹ̀, àwọn tó jọba wa tó jẹ́ wọn ṣe déédéé tó. Sí, Yorùbá ní ṣàkátàpá là ń ṣetọ́, ìtọ́ tó bá yí lẹ́nu ti dàrùn. Àwọn ọba ni wọ́n fi yín jẹ nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ lè jẹ́ alákòóso fún wa nílẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn nǹkan tìjú tó ń lọ nílẹ̀ Yorùbá yìí, ó yẹ kẹ́yìn ọba wọlé kẹ́ ẹ kọ́ṣọ́ wọn, because àsìkò yìí ló yẹ kí Yorùbá ká múra wa lọ́kan, ká sì kí ọ̀ríjọ́ wa. Àsìkò yìí ni kó má ṣe mi jù wọ́, ìwọ ojú mi. But unfortunately, what we are seeing from different classes now it is appalling. Àwọn nǹkan tó ń tìyàn lójú, àwọn nǹkan tó ń bàyàn ló jẹ́ ni. Ojoojúmọ́ làwọn ọmọ Gani ni wọ́n speak fire, iná ló ń jáde lẹ́nu wọn lójoojúmọ́. Ojoojúmọ́ ló ń ṣe damage sí personality Sunday Igboho, and I don't know why. Gbogbo wàhálà tọmọkùnrin ṣe kiri kò bá yín wí, kò disturb yín, kò ní ká má ṣe ti yín. You
people always come out for him and he doesn't talk. Orí ti yín rò yẹ́ ẹ̀ dákẹ́ ọ̀gbẹ́ni tó máa ń gbé gòsòjú yẹn á ti tó 15 videos ẹ̀ tí mo ti rí propaganda ló ń ṣe trout. Orí fídíò kan ó ti sọ di competition on healthy rivalry náà sọ́dà nǹkan tó dẹ̀ jẹ́ kó yẹ kó jẹ́ sincere fight fún region wa láti gba àwọn ọmọ wálẹ̀. Wọ́n jẹ́ àwọn ọmọ bí over almost 2 months now ní solution sí ẹ̀yin wá credit. Oní fídíò kan tó ń wọnú gbó lọ tó ń sọ pé Fúlàní ti wọlé o nílẹ̀ ọ̀dárúkọ bẹ̀ níjẹ̀bú Fúlàní ti wọlé o ẹni tó wá sọ̀rọ̀ yẹn wá sọ pé kódà àwọn àmọ̀tẹ́kùn náà wà pẹ̀lú wa Fáráàtì kan máa dáhùn wọn ló jí padà àwọn àmọ̀tẹ́kùn ẹ̀ wo má gbé credit ẹ̀ tí ò yẹ kó gbé fún o OPC ní o OPC látàwọn oní kí jẹ́ rí táyì lè ṣe tán ṣe. À ń sọ̀rọ̀ pé kẹ́ ẹ defend ìlú kẹ́ ẹ gba àwọn ọmọ wa sílẹ̀ ẹ̀yin sọ̀rọ̀ má gbé credit fẹ́ nìkan ta ló gbé credit fẹ́ anybody who cares about the credit. Àsìkò yìí ló yẹ káwa Yorùbá because ẹni tó ṣe olórí wa tó jẹ́ Yorùbá ti lọ ṣẹ̀ ó ti lọ kọjá àyè sáwọn Fúlàní kọjá àyè ní lọ́dọ̀ wọn lọ́dọ̀ títí wọn bó tiẹ̀ tí òkò jẹ́ pé nǹkan tó ti wà long overdue ni iná kan ò lè paná kan jáyé ẹ̀yin ò lè máa sọ́ra yín di the owner of Nigeria tá a bá dẹ̀ wà lọ́wọ́ àbọ̀ ẹ̀ kì í ṣara wa ẹ̀ sí nínú àwọn different ethnic groups sọ pé wà Nàìjíríà àgbọ̀ kan ka Fúlàní mọ́rí ẹ máa gbọ́ Igbo Yorùbá Ìsoko Tìfí kìnnìkan wọ́n ṣe máa ń pè wọ́n nìyẹn Haúsá la máa gbọ́ tán pé wọ́n ní pé Fúlàní ní north. Definitely they are not part of us. Àwọn yẹn ni wọ́n wá sọ̀rọ̀ àwọn the force tí wọ́n decide nǹkan tó máa ṣẹlẹ̀ Nàìjíríà fún wa. If a man now comes and said no more, enough is enough, I believe we should applaud him. I believe we should applaud him. He should be applauded. Yes. A lè má like ẹ̀, a lè má understand the political idea ẹ̀, a lè má like àwọn policies tó ń take, ó lè jẹ́ àwọn policy tó ń ní wá lára, but notwithstanding wọ́n wá ti wá decide lẹ́mí ara wọn pé ṣé rí ìran tó ti wá yẹn wọn ò ní ráyé gbé. Àsìkò yìí ló wá yẹ káwa ìran yẹn káwọn balógun wa àwọn jagunjagun wa àsìkò yìí ló yẹ kí wọ́n wá parapọ̀ kọ́ wá ṣetán láti barricade ìlú wa pé ẹ máa bọ̀ tán bá bí yín rẹ̀. Àwọn tá a fẹ́ ṣe máa bọ̀ tán bá bí yín rẹ̀ yẹn àwa la ní division home, àwa la ní division houses. Ẹ lọ wo tán àwọn lógun àwọn jagunjagun tí wọ́n ti jagun fúlù tí wọ́n ṣẹ́gun àárín wọn ò dàrú wọ́n cooperate ní. Àwọn Fúlàní náà ti wárí ní etí kìíní kan tó wá láti Ìlọrin ṣe rántí torí pé gbogbo ilẹ̀ Yorùbá sowọ́pọ̀ pàápàá jùlọ ìrànlọ́wọ́ tó ga tí Ìbàdàn ṣe fún ilẹ̀ Yorùbá táwọn balógun ìlú Ìbàdàn àwọn jagunjagun Ìbàdàn tí wọ́n wá parapọ̀ mọ́ gbogbo ọmọ ogun Yorùbá l'Óṣogbo adẹ̀ ṣẹ́gun wọ́n gbogbo yẹn lógun Jálómi tí ìyíjú mi ìwò òjò ọ̀ tó bá lọ wà láàrin wọn ni bóyá lénìí bóyá mi àti ní àbábára wa ní ipò ọmọ Fúlàní bóyá kò tá àbábára wa nìyẹn ẹ lọ sí Ìlọrin àìmọye ọmọ Yorùbá tí ó mọ̀ pé Yorùbá lòun tí ní àtún máa dùn láti pè rẹ̀ lọ́mọ Fúlàní go to Ìlọrin you see them there ọmọ pé èmi ọmọ Fúlàní while I was in ABU ISU ni mo bá ṣe Ìlọrin Emirate Descendant Union náà pera wọn ọmọ Ìbàdàn lẹ́lòmíì nínú wọn bọ̀ torí wọ́n bí sí Ìlọrin ó ti rí rẹ̀ bí ọmọ Ìlọrin ó ti rí rẹ̀ bí ọmọ Fúlàní tẹ́ bá gbọ́ Emirate Fúlàní ló lu Emirate ISU ni wọ́n jẹ́ school Ìlọrin Emirate Descendant Union so ti ra wọn bí Emirate wọ́n ti ra wọn bí Fúlàní àwọn iye ọmọ bíbí Yorùbá sẹ́ tó jẹ́ pure Yorùbá ni tó ní rẹ̀ bí ọmọ Fúlàní léde nílọrin ìtẹ́mi àti yóò bá jí sí nìyẹn ká ní kó má sì pé wọ́n ṣẹ́gun yẹn lógun Jálómi because bọ́n ṣe kọ́ńkà Ọ̀yọ́ kọ́ńkà Òṣogbo kọ́ máa bọ̀ sálẹ̀ wọ́n kàn kọ́ńkà gbolẹ̀ Yorùbá tó kù ní ó parí ẹ̀kọ́ máa gbé Emir of Abẹ́òkúta Emir of Ìjẹ̀bú Òde Emir of Ọ̀yọ́ Emir of Ifẹ̀ nǹkan sábà máa gbọ́ lẹ́ni nìyẹn but unfortunately for them unfortunately for us
torí pé a ní ẹ̀mí tó sopọ̀, torí a ṣe àfìmọ̀ṣọ̀kan, torí pé Yorùbá parapọ̀, wọ́n ní ikán parapọ̀ ikán mọ́lé. Tí ikán bá parapọ̀ ẹ wo ilé tí ikán máa ń mọ, ṣé èèyàn kan ló ń mọ nínú wọn? Tí ìjà bá wà láàrin wọn ṣé wọ́n achieve? Ẹ lọ sọ́nà north, ẹ máa rí ilé kan tó tú àjà mẹ́ta. Ẹ lọ sọ́nà north, ẹ máa rí ilé kan nínú àwọn igbó yẹn tó tú àjà mẹ́ta tó máa ga ju igi lọ pàápàá. But because they cooperate, ní business káwa cooperate, èmi jù wọ́n wo jù mí là ń bá kiri, ọmọ kékeré ni Sunday, ìjọ́wò ni Sunday bẹ̀rẹ̀ náà, àwa ṣáájú ẹ̀ bẹ̀rẹ̀, àwa ti jagun Yorùbá ti pẹ́, ìyẹn la jókòó tí Fúlàní dẹ̀rùn wá lọ. Ìtàn òṣì ìtàn òfò là ń pa kiri, ìtàn tí ò ní meaning, ìtàn tí ò make sense. Instead kó ní kálukú wá defend the region wa, we refuse to do that. Ta ló yẹ kó jẹ́ coordinator bí o ṣe Gani Adams by now? Àsìkò tí màá yẹn wúlò jù rèé, àsìkò tó yẹ kó wù wá pé Ààrẹ Ọ̀nà Kakanfò lòun, ó ní he sat down in his house, he kept on shouting, ìjọba ò fún mi láyè, ìjọba ò fún mi láyè, sọ fún wọn fún ààrẹ láyè o. Why are you generalismo? Okay, ẹnìkan dẹ̀ fìdí ó ń ṣe crudely pẹ̀lú inexperience tẹ ní kò ní fire accept. Ìkan jáde ó ní Locasius ni we accept, òṣòrúkọ tẹ́ ẹ̀ pè tán we accept. But ẹni tẹ́ ń pè lórúkọ yìí, we saw the little he is doing. Even where we are seeing it, ó ń ṣe bá bẹ̀rẹ̀ ṣe ká tó. Ẹnu kó jẹ́ ní tírètì tẹ́ ń pè. Ẹni tó wá ní lọ́wọ́ tó ní fọ̀n tó lè kọ́nà tó lágbára tó ní gbogbo ẹ̀ tó gbé agbára lẹ Yorùbá lé lọ́wọ́ pàápàá, àbí ṣé èèyàn bá jẹ ààrẹ oníjọ́ àwọn nǹkan tó máa gbé fún níjọ́ tó ń fi joyè. Gbogbo agbára yẹn agbádá ló fi ń dà káàkiri pátí, ìjà ló fi ń jà pẹ̀lú ọmọ inú fùrọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ sọ kẹ́ẹ̀tì ẹ̀ ṣe kan náà, Yorùbá ti sọ pé à ń dùn wọn ò ṣe wí lẹ́jọ́ ìjà lára òtán bọ̀rọ̀. Bí bàbá yẹn ṣe ń ru lókè, kí àwọn àtìlé dẹ̀ máa dìfẹ́ǹdì ilé kò yàtọ̀ sí fúbọ́ọ̀. Káwọn àtàkà àwọn striker náà bá ń gbáwájú níṣòwò, ẹ̀yin tẹ́ jẹ́ defense, ẹ̀yin á wà ní defense àti midfielder defense àti defense ẹ̀yìn pàápàá, ẹ̀yin á máa defense ẹ̀ débi pé ogun tó bá wẹ̀ máa lè dá padà. Bọ́ tó bá ti ń lọ jẹ́ pé goalkeeper gan ló ń bá àwọn defenders méjì tó kú jà. Keeper kò ń bá backman number 5 kò ń bá sọ̀rọ̀, òun àti number 5 wọ́n ni wọ́n sọ̀rọ̀, number 2 wọ́n tó ń ṣọ̀tá. Tó bá fẹ́ pass kò ní pass number 5, tó bá fẹ́ ju bọ́ọ̀lù kò ní jù sí number 2, tó bá fẹ́ distribute kò ní distribute fáwọn yẹn. Ọ̀nà dá kí góò àwáyé, tí góò bá dẹ̀ wáyé má blame keeper. So we need to work as a football team. We need to work as a football team. Football team ni wá ní ilẹ̀ Yorùbá, àfi tá a bá tó ríra wa football team. Success in one match is success for all. Wọ́n ní sọ pé Bukayo Saka ló win fún England, rárá wọ́n ní England win ni. Tó bá ná England wọ́n ní wọ́n ná England ni. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. So this is the information I said let me pass out for us. Ẹ jẹ́ káwa Yorùbá kájọ jókòó, kájọ ponder, kájọ mọ kí ló ṣẹlẹ̀. We must help this man to achieve our land for us. He has started it. Bàbá Tinunbu Ọlọ́run fún yín ṣe. Tó bá tọ́dún mẹ́rin náà lẹ́fẹ́ fi bá wa achieve ẹ̀. Ẹ má gbọ́ ẹnkẹ́ àwọn kẹ́nìbọ̀dì wọn sọ. Ẹ tẹ̀ sí wọn lójú ká gbarí jí wọn wá kó lọ́rùn. Ká wá pàṣẹ gbà ẹ̀ Fúlàní tó bá bí ìyá ẹ̀ rí kó tó wá lóhùn wá da ìran rí jí wọn wá. Ọlọ́run á yọ́nú sí wa. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mo ti gbọ́ oríṣiríṣi messages tẹ̀ send sí mi pé ìgbà wo ni mo fẹ́ gbà yín láyè kẹ́yìn náà máa wá sókè kẹ́ máa wá sọ̀rọ̀. I am working on it. Ma communicate ṣá, má worry. Ó wù mí torí ìta sọ yìí, mo mọ̀ pé gbogbo ẹ tó wù mí pátá lórí TikTok ti lóyún, wọ́n fẹ́ sọ̀rọ̀. Ẹ má worry, máa fún yín láyè láìpẹ́ yìí láyọ̀. Abíọ́lá ni mo fi ń bá yín sọ̀rọ̀ yìí. Èèyàn bú mi mo lè bú tèmi, kì í ṣẹgbẹ́ bàbá ẹni. Gbogbo yín gbá àkẹ́bomi sùúrù mu. Ẹ fi Bọ́lá Tinúbú sílẹ̀ kẹ́ẹ̀jọ́ gbàkótì rẹ̀ jẹ́ẹ́jẹ́. Igi ọ̀dà bádìyẹ bá ń lọ rèé jẹ̀ fún ara wọn.
bí wọ́n bá ń sọ pé ọmọ tó yí ò gbọ́n ẹ má jẹ́ ká sọ pé Yorùbá ní í jẹ́ bẹ́ẹ̀. ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀dọ̀tá Tinúbú lónìí òun yìí náà ló sọ gbogbo yín déèyàn. bẹ́ẹ̀ ṣe pa Awólọ́wọ̀ tẹ́ ẹ pa Bíọ́lá tẹ́rì méjì fi wó nínú igbó tẹ́ ẹ gbọ́ láwa Yorùbá rẹ̀ bòmíì nù. ẹni tí bá sọ̀rọ̀ fún nínú yín bó bá wù yín ẹ gbọ́ bó wù yín ẹ mọ́ gbọ́. ẹ mọ̀ dájúdájú pé àdánwò àti àdántán àwọn méjèèjì kì í tijú ẹnì kọ̀ọ̀kan. Ọ̀ṣun ló ń fún yàn lọ́mọ níṣẹ́ ní sẹpẹ̀nà gbọmọ sọnù lọ́wọ́ èèyàn. Adémọ́lá Adélábù èmi anamọ kíyà ẹ̀ túnà. Bọ́lá Tinúbú lajú kó ríran. Ògún ilé lọmọdé ń bẹ́ kó tó lọ rè bẹ́ tòde. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ò ní ríjà Yorùbá? Ẹni bá ń bá ọjà nílẹ̀ Yorùbá má bá wọn jà rárá. Àjẹ́ tí panijẹ ẹnìkan ìrẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ẹni yòówù tó bá dojú kọ bó bá ń gbórí ilẹ̀. Wọ́n bá gbọ́n kọjá èbó ilẹ̀ ó mu. Ṣé lẹ̀ ní jẹ́ ṣe bá ẹ jòkólẹ̀. Bọ́lá Tinúbú ò gbéṣẹ́ fún mi ò gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n táyé bá tójú àgbà bàjẹ́ wọn ò mọ̀ wàhù ni. Bọ́lá Tinúbú òun ló mú ọba níkòró Arẹ́gbẹ́ṣọlá Aláké Ọpẹ́yẹmí Bámidélé Adéwùsì